Aláròyé máa wí o. ọ̀rọ̀ Yàyà Bello yìí ó yẹ kójú ti gbogbo yín o. bó bá jáwọn agbófinró wa ní tìjú kan báyìí, àsìkò tó yẹ kójú tì wọ́n gidigidi nìyí. ó yẹ kí wọ́n dọwọ́ bojú, kí wọ́n tọrọ àforíjì pẹ̀lú, kí wọ́n sọ fáwọn ọmọ Nàìjíríà páwọn ò kójú òṣùwọ̀n, tàbí páwọn náà wà nú àwọn agbẹ̀yìnbẹbọjẹ́ ilé wa. àti EFCC ni o, àtàwọn ọlọ́pàá ni o, àtàwọn DSS ni o. kò séyìí tó sàn nú odò mọ̀sán, kò séyìí tó ṣeé gbẹ́jọ́ nú ọmọ ajá. ó ti ń lọ sí bí oṣù mẹ́ta báyìí táwọn EFCC ti kéde fún gbogbo ayé páwọn ń wá gómìnà ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀, Yàyà Bello. wọ́n ló kówó àwọn ará Kogi jẹ ńgbà tó fi ń ṣe gómìnà wọn. àwọn EFCC gbé fọ́tò Yàyà jáde, wọ́n gbórúkọ ẹ̀ jáde, wọ́n sọ bó ṣe ga tó àti bó ṣe kúrú tó. wọ́n láwọn ń wá a ní o. ọjọ́ 18 oṣù kẹrin ọdún yìí ni wọ́n ti kéde bẹ́ẹ̀. àmọ́ títí dàsìkò tá à ń sọ̀rọ̀ yìí, àwọn EFCC bí wọ́n ti lágbára tó, bí wọ́n ti máa ń káwọn ọmọ yahoo bíi adìẹ tó, bí wọ́n ti ń dà wọ́n tí wọ́n bá ní wọ́n jẹ lòmíì ní gbèsè láàmú tó, wọn ò rí Yàyà Bello mú o. ọ̀rọ̀ náà ká wọn lára nítorí wọ́n fẹjọ́ sàwọn ọlọ́pàá, wọ́n fẹjọ́ sàwọn immigration pé tí wọ́n bá rí Yàyà Bello tó bá ń lọ kí wọ́n bá wọn gbá a mú. wọ́n fẹjọ́ sàwọn ọlọ́pàá nú, ìyẹn DSS, pé níbi yòówù tí Yàyà Bello bá wà kí wọ́n bá wọn tú jáde. ilé-ẹjọ́ ní kí lọ́ọ̀yà mú Yàyà Bello wá, wọn ò tí ì rí i. èyí ni pé gbogbo àwọn agbófinró Nàìjíríà àti gbogbo àwọn tí ń ṣètò ìdájọ́ wọ́n wá Yàyà Bello tì, wọ́n wá àwọn ò rí o. ọ̀rọ̀ náà burú pátá gbáà, ó káni lára, ó sì fi hàn borílẹ̀-èdè Nàìjíríà ò ṣe lè ní ìlọsíwájú kan bó bá jẹ́rú àwọn èèyàn tá a nípò agbára yìí náà ni wọ́n ń ṣolórí wa. ìjẹkújẹ ti pọ̀ jù, ìwà àbàjẹ́ ti pọ̀ jù, kò sì sí bóhunkóhun ṣe lè lọ déédéé bó bá jáwọn èèyàn yìí náà lágbèjọba àtètò àkóso wa lé lọ́wọ́. Yàyà Bello kì í ṣe èèyàn lásán, gbajúmọ̀ àtọ̀kan lára àwọn alágbára ní Nàìjíríà yìí ni. bẹ́ẹ̀ ni Yàyà Bello kì í ṣeku kékeré tó lè sá wọnú ihò lọ tẹ́nikẹ́ni ò ní rí. Yàyà Bello wà ní Nàìjíríà, ó ń jẹ, ó ń mu, ó ń jáde, ó ń rìn kiri. àwọn tí wọ́n sì fẹ́ rí ń rí i, àmọ́ àwọn ọlọ́pàá wa ò rí i. àwọn EFCC ò mọ̀ pé ó wà láyé. ìjẹkújẹ ti dí wọn lójú. ìwà àbàjẹ́, rìbá, àbẹ̀tẹ́lẹ̀ àti káfírọ́pò òótọ́ mọ́lẹ̀ ti mú gbogbo làákàyè wọn lọ. wọ́n láwọn wá Yàyà Bello tì, ṣùgbọ́n bí táàyè gbọmọkùnrin náà dé, ó ti ní kí wọ́n bóun pẹjọ́ báyìí o, póun ò fẹ́ wá sílé ẹjọ́ làbújá tàbí ń bòmíì tí wọ́n bá pòun sí. ilé ẹjọ́ tó bá wà nípínlẹ̀ Kogi nìkan lòun lè lọ. àbírú àrífín wo ló tún jẹ léyìí lọ? irú ìwà ìka òfin Nàìjíríà sì wò leléyìí? ẹni tí wọ́n ń wá tí ò jáde nú pàlàpàlà tó wà, òun ló ti bẹ̀ pẹjọ́ báyìí pé kóòtù tó bá wà ní Kogi ni kí wọ́n ti ṣẹjọ́ òun o. ó mọ ohun tó ń ṣe, ó sì mọ̀ọ́mọ̀ fẹ́ fáwọn adájọ́ ilé wa ṣe yẹ̀yẹ́ ni. Yàyà mọ̀ pé kò sádájọ́ kan Kogi tí ó dóun lẹ́bi, nítorí kò sẹ́ni tí ò ní bẹ̀rù òun nínú gbogbo wọn, àti pé gómìnà tó jẹ ọmọ òun ni. kò sì sádájọ́ kan tí ó wà lábẹ́ ẹ̀ tí ó ní bàbá gómìnà jẹ̀bi. àwọn ọlọ́gbọ́n ti mọ̀ pẹ̀lú rádaràda tí ó máa ṣẹlẹ̀ rèé nígbà tí gómìnà Kogi yìí Òdòdó ti sọ fáwọn èèyàn ìpínlẹ̀ rẹ̀ ńjọ́ kan pé tóun bá pàṣẹ, àmọ́ tí Yàyà Bello bá dàṣẹ náà nù, àṣẹ tó bá pa fáwọn èèyàn náà ni kí wọ́n tẹ̀lé, kí wọ́n má wulẹ̀ tẹ̀lé tòun. èyí tó ti fi hàn pé Kogi kò ní gómìnà tuntun nìyẹn. Yàyà Bello sì ní gómìnà wọn kò fòdodo yìí dí gẹrẹwu lásán ni. nítorí pọ́kùnrin náà mọ̀ pé òun lè yé tó dájọ́ padà, òun lè halẹ̀ má dájọ́. ìyẹn ló ṣe ní kí wọ́n máa gbẹ́jọ́ òun bọ̀ ní Kogi, níbi tápò òun ó ti káwọn adájọ́. gbogbo òun yòówù tó bá fẹ́ ná EFCC ní kí wọ́n ná, gbogbo òun yòówù tí ó bá náwọn DSS ní kí wọ́n ná, gbogbo òun yòówù tó bá fẹ́ náwọn ọlọ́pàá wa náà ní kí wọ́n ná. wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ rí i pé àwọn wá Yàyà Bello jáde, wọ́n gbọ́dọ̀ rí i pé wọ́n gbé Yàyà Bello dé kóòtù tàbí kó fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ. àwọn ọmọ Nàìjíríà ò fẹ́ gbọ́ pé báwọn agbófinró ilẹ̀ wa ṣe pọ̀ tó yìí, wọ́n wọ́kùnrin kan ṣoṣo tì, wọ́n wó didi gómìnà àtijọ́ tì, wọ́n wá Yàyà Bello tì, gbogbo wọn ò sì rí i. àwọn aráàlú ò gbà pé Yàyà Bello sá lọ o, tàbí pé kò ṣeé rí.
ohun tí wọ́n ń sọ kiri ni páwọn agbófinró fúnra wọn ni wọ́n gbọ́kùnrin náà pamọ́ nítorí owó tí wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀ àti jẹkújẹ tó ń fún wọn jẹ, ohun tó sì jẹ́ kó láyà kó máa sọ bí tóun ti fẹ́ kí wọ́n ṣèdájọ́ òun nìyẹn. Kò sẹ́ni tó gbọ́dọ̀ gbàgbàkúgbà báyìí fún Yàyà Bello. Àwọn agbófinró gbọ́dọ̀ ṣiṣẹ́ wọn kí wọ́n wọ́ Yàyà Bello jáde. Ó ti hàn pé lẹ́ṣẹ̀ burúkú kan báyìí ni, arúfin pátá gbáà ni, tàbí tí ò bá ṣẹ̀ tí ò sì rúfin, kí ló ń sá kiri fún tó ń sá kiri ńgbà tẹ́nìkan ò tí ì lé e. Ẹ yá wọ́ Yàyà Bello jáde níbi tó bá wà o, àwọn aráàlú fẹ́ fojú ara wọn rí i. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.